ọmọ ẹ ṣé o, ẹ̀mí mímọ́ ẹ ṣé, olórí ọ̀fẹ́ ṣé, ọba àwọn ọba, olúwa àwọn olúwa, ipá tó ju ipá, agbára tó ju gbogbo agbára lọ. Ògo ni fún orúkọ yín o. Bàbá tí bẹ lọ́run a yìn ọ́, ọlọ́run ọmọ agbé ọ̀gá, olúwa fògo fún orúkọ yín, a fi ọpẹ́ fún yín, ọba àwọn ọba, fún ìdásí rẹ lórí ayé wa, lórí ìdílé wa, lórí ọkàn wa, lórí ara wa, lórí ẹ̀mí wa, lórí ayé wa. Ẹ ṣé o bàbá, ẹ ṣé o ọmọ, ẹ ṣé ẹ̀mí mímọ́, Jésù olúwa wa. Dávídì orí 124 ó kà báyìí wípé bá má ṣe pé olúwa tí ó ti wà fún wa ni, kí ni Ísírẹ́lì wa kó máa wí nísinsìnyí. Bá má ṣe pé olúwa tí ó ti wà fún wa ní ìgbà tí àwọn ènìyàn dìde sí wa, nígbà náà ni wọn ìbá gbé wa mì láàyè, nígbà tí ìbínú wọn ru sí wa, nígbà náà ni omi wọn ni ìbá bò wá mọ́lẹ̀, ìsàn omi ìbá sì borí ọkàn wa, nígbà náà ni agbéraga omi ìbá borí ọkàn wa. Olùbùkún ni olúwa tí kò fi wá fún wọn bí ohun ọdẹ fún eyín wọn. Ọkàn wa yọ bí ẹyẹ jáde kúrò nínú okùn apẹyẹ, okùn já, àwa sì yọ. Ìrànlọ́wọ́ wa ń bẹ nínú orúkọ olúwa tí ó dá ọ̀run ayé. Ẹ jẹ́ ká gbé ọlọ́run ga lẹ́ẹ̀kan sí, ọba tí ìrànwọ́ wa wà lọ́wọ́ rẹ̀. Tó bá jẹ́ wípé ènìyàn kan la fẹ́ rí láti mí, àbí ènìyàn kan la fẹ́ rí láti la ẹnu sọ̀rọ̀, ẹ rí wípé oríṣiríṣi ìfinisẹ̀sí ni ìbá wà ń bẹ, ṣùgbọ́n ọlọ́run ò jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká yin ọlọ́run lógo tí í ṣe ìrànlọ́wọ́ wa. Ẹ jẹ́ pariwo pé ọlọ́run tí í ṣe ìrànlọ́wọ́ wa o, a gbé orúkọ yín ga láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká yin orúkọ rẹ̀ lógo, ẹ jẹ́ ká fi ọpẹ́ àti ìyìn fún, ẹ jẹ́ ká fi ìbùkún fún orúkọ rẹ̀ mímọ́. Olúwa o ṣé o, bàbá ẹ ṣé o, ọmọ ẹ ṣé o, ẹ̀mí máa gbé ọ̀gá, olúwa gbé ọ̀gá, ayérayé nú àwọn ọ̀run. A dúpẹ́ fún oore yín, fún àánú yín, fún ìpamọ́ yín lórí ayé wa, lórí ọkàn wa. Tẹ́ ẹ jẹ́ káyé kó fi wá ṣẹ̀sín, tẹ́ ẹ jẹ́ kí wọ́n béèrè wípé níbo ni ọlọ́run wa wà. Ọlọ́run wa máa gbé ọ̀gá, olúwa wa yìn ọ́, olúwa ẹ ṣeun, olúwa ẹ ṣé o, olúwa ẹ ṣé o, bàbá ẹ ṣé, ọmọ ẹ ṣé, ẹ̀mí ẹ ṣé. Òkè ọ̀run, Jésù olúwa wa, Jésù olúwa wa. Gbólóhùn àdúrà tí a fẹ́ gbà láàárọ̀ yìí, kí olúwa kó fún wa ní oore ọ̀fẹ́ láti gbà wọ́n tán. Ẹ má bínú wípé ó pẹ́ wa ká tó bọ́ sórí agogo. A ti dúpẹ́, a ti yin ọlọ́run lógo, abẹ́ẹ̀ la ò lè dúpẹ́ tán. Ní ìgbà tí a bá ṣe tán olúkálùkù láàyè wa, ẹ jẹ́ ká tún yin ọlọ́run lógo sí i. Ṣùgbọ́n torí àkókò wa níbí, a ń láti ṣe pàápàá. Ẹ jẹ́ lọ béèrè fún àánú. Oṣù tí a wà yìí ó jẹ́ oṣù oore ọ̀fẹ́, ó jẹ́ oṣù oore ọ̀fẹ́. Ẹ jẹ́ kọ́kọ́ lọ béèrè fún àánú náà. Olúwa fi àánú fi bá mi rin ìrìn àjò oṣù yìí. Omi àánú rẹ tú lé mi lórí. Jẹ́ kí ìṣẹ̀dá àwọn ọmọ mi jẹ́ kó gbóhùn àánú rẹ̀. Olúwa ṣàánú fún mi. Jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù jẹ́ kó fọ̀ mí àfọ̀mọ́ gbogbo àwọn àbàwọ́n ẹ̀ṣẹ̀ nínú ayé mi. Olúwa fi ẹ̀jẹ̀ Jésù parẹ́ lónìí. Olúwa tú omi àánú rẹ lé mi lórí. Omi àánú rẹ Olúwa tú lé mi lórí. Ẹ̀yin ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa mo tẹ̀ wá láwùrọ̀ yìí. Olúwa tú omi àánú rẹ lé mi lórí. Olúwa jẹ́ kí ìṣẹ̀dá mi jẹ́ kí ayé mi kó gbóhùn àánú rẹ. Olúwa fọ̀hùn àánú rẹ sáyé mi. Ọba àwọn ọba fọ̀hùn àánú rẹ sáyé mi. Ọlọ́run tó ní ipá àti agbára, Olúwa ṣàánú fún mi lónìí. Olúwa ṣàánú fún mi lónìí. Olúwa jẹ́ ráàánú gbà láti ọ̀dọ̀ rẹ wá. Bàbá mi àti Ọlọ́run mi, jẹ́ kí ráàánú gbà láti ọ̀dọ̀ rẹ wá. Jẹ́ kí ráàánú gbà láti ọ̀dọ̀ rẹ wá. Olúwa jẹ́ kí ayé mi kó gbóhùn àánú rẹ. Jẹ́ kí àwọn ọmọ mi kó gbóhùn àánú rẹ. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi lónìí. Olúwa ṣàánú fún mi lónìí. Olúwa ṣàánú fún mi lónìí. Ọlọ́run tó ní ayé, Olúwa ṣàánú fún mi. Jésù olúwa wa. Ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ ká pariwo. Bàbá tí ń gbàdúrà, ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ míì kó ra ọ̀kẹ́ padà rẹ̀. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Ọlọ́run o, jẹ́ ká yé mi ó gbóhùn àánú rẹ nínú oṣù yìí. Jẹ́ ká yé àwọn ọmọ mi kó gbóhùn àánú rẹ nínú oṣù yìí.
olúwa fọ̀hún àánú sí mi. Ẹ jẹ́ ká bá ọlọ́run sọ̀rọ̀. Olúwa fọ̀hún àánú sí mi. Olúwa ṣàánú fún mi nínú oṣù tí mo wà yìí. Jẹ́ kí ayé mi kó gbóhùn àánú rẹ. Jẹ́ kí ayé àwọn ọmọ mi kó gbóhùn àánú rẹ. Jẹ́ kí ìṣẹ̀dá mi kó gbóhùn àánú rẹ. Olúwa fọ̀hún àánú sí mi. Ẹ jẹ́ ká bá ọlọ́run sọ̀rọ̀. Olúwa ṣàánú fún mi. Ẹ jẹ́ á gbàdúrà. Olúwa ṣàánú fún mi nínú oṣù tí mo wà yìí. Jẹ́ kí ayé mi kó gbóhùn àánú rẹ nínú oṣù tí mo wà yìí. Jẹ́ kí ayé àwọn ọmọ mi kó gbóhùn àánú rẹ nínú oṣù tí mo wà yìí. Ọlọ́run tó ní ayé, ọlọ́run tó ní ọ̀run, ipá tó jupá, agbára tó ju gbogbo agbára lọ. Olúwa ṣàánú mi nínú oṣù tí mo wà yìí. Jẹ́ kí n rá àánú gba omi àánú rẹ. Olúwa tú lé mi lórí. Olúwa tú omi àánú rẹ lé mi lórí. Olúwa jẹ́ kí ayé mi kó gbóhùn àánú rẹ nínú oṣù tí mo wà yìí. Jẹ́ kí ìṣẹ̀dá mi kó gbóhùn àánú rẹ. Ìṣẹ̀dá àwọn ọmọ mi jẹ́ kó gbóhùn àánú rẹ. Omi àánú rẹ tú lé mi lórí. Olúwa tú omi àánú rẹ lé mi lórí. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Jésù ṣàánú fún mi. Ayérayé nínú àwọn ọ̀run. Olúwa ṣàánú fún mi lónìí. Ṣàánú fún ìdílé mi. Olúwa tú omi àánú rẹ lé mi lórí. Olúwa sọkàn mi di mímọ́. Ẹ jẹ́ á gbàdúrà pé Olúwa o, Olúwa ohùn àánú rẹ fọ̀ sí mi, fọ̀ sínú ayé mi lónìí. Jẹ́ kí ìlérí ayọ̀ mi kó wá sí ìmúṣẹ. Ìlérí ayọ̀ tí mo tí ọjọ́ pípẹ́ nínú oṣù yìí. Jẹ́ kí àánú kó yọ̀ǹda ẹ̀ fún mi. Fi àánú yọ̀ǹda ẹ̀ fún mi. Ẹ jẹ́ á gbàdúrà. Jésù Olúwa wa, gbogbo ẹni tó kúrò ní Íjíbítì, kì í ṣe gbogbo wọn ló dé ilẹ̀ ìlérí. Kì í ṣe gbogbo alágbára ló máa ń ṣẹ́gun, ṣùgbọ́n ẹni tó bá rí àánú gbà ó máa ń ṣẹ́gun. Ẹ wo a rí wípé alágbára ni àwọn méjèèjì, ṣùgbọ́n ìkan ṣẹ́gun ó borí. Àwọn méjèèjì ló nẹ́dẹ̀ ìkóríta kan tí wọ́n ṣubú, ṣùgbọ́n ìkan rí àánú gbà. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa fi àánú ńlá mú mi borí ogun ayé mi. Olúwa fi àánú ńlá fi mú mi borí ogun ayé mi. Ẹ jẹ́ á gbàdúrà lóòrọ̀ yìí. Orúkọ Jésù, Ọlọ́run tó ní ayé. Olúwa fi àánú ńlá fi mú mi borí ogun ayé mi. Olúwa fi àánú ńlá fi mú mi borí ogun ayé mi. Olúwa fi àánú ńlá, Olúwa fi mú mi borí ogun ayé mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Jésù Olúwa wa, a tún gbàdúrà wípé Olúwa o, Olúwa Jésù, bá mi fi àánú bá mi rin ìrìn àjò oṣù yìí tọmọtọmọ. Olúwa fi àánú ńlá fi bá mi rin ìrìn àjò oṣù yìí tọmọtọmọ. Ìrìn àjò oṣù tí mo wà yìí mi ò lè dárin. Olúwa fi àánú ńlá, Olúwa fi bá mi rin ìrìn àjò oṣù yìí. Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa fi àánú ńlá, Olúwa fi bá mi rin ìrìn àjò oṣù yìí tọmọtọmọ. Olúwa fi àánú ńlá fi bá mi rin ìrìn àjò oṣù yìí. Olúwa fi àánú ńlá bá mi rin ìrìn àjò oṣù yìí. Ayérayé nú àwọn ọ̀run o, fi àánú ńlá fi bá mi rin ìrìn àjò oṣù yìí. Àánú tí ò lẹ́gbẹ́, Olúwa fi àánú yẹn fi bá mi rin ìrìn àjò oṣù yìí. Jésù Olúwa wa, ẹ jẹ́ ká lọ sí ìpele kókó àdúrà kejì. Òun náà ni àdúrà fún orí ọ̀fẹ́. Nítorí pé orí ọ̀fẹ́ ó ní àwọn oṣù tí a wà yìí, ó jẹ́ oṣù orí ọ̀fẹ́, is a month of divine grace. Orí ọ̀fẹ́ ni ibi tí àánú parí sí, ibẹ̀ ni orí ọ̀fẹ́ ti bẹ̀rẹ̀. Ibi tí àánú parí ìrìn àjò tiẹ̀ sí, ibẹ̀ ni orí ọ̀fẹ́ ti bẹ̀rẹ̀. Ìyẹn ni pé orí ọ̀fẹ́ ó jẹ́ ohun tó ní agbára púpọ̀ púpọ̀. Orí ọ̀fẹ́ ó jẹ́ ohun tó nípọn fún ẹni tó bá rí orí ọ̀fẹ́ gbà. Ó lé orí igi àgbélébù, kí la lè sọ pé orí ọ̀fẹ́ gbà. Ọ̀pọ̀lọpọ̀ á lè sọ pé àánú lórí gbà. Bẹ́ẹ̀ bá sọ pé àánú ni, ṣùgbọ́n ìpele ètò mú tayọ òun náà ni pé orí ọ̀fẹ́ gbà. Ìdí tí mo fi sọ pé orí ọ̀fẹ́ lórí gbà ni pé bí èèyàn bá wà láyé, kó bá tiẹ̀ fẹ́ rí àánú, fẹ́ rí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà, wàá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, wàá gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà ẹ, wàá tẹ̀lé wàá lọ sí àwọn àtúnṣe kan pé kí ọ̀nà rẹ kó lè ṣe. Ṣùgbọ́n tó sọ, ọkàn sọ pé ní ìgbà tí ẹ̀mí rẹ ti fẹ́ pin, gbogbo ìgbésí ayé ẹ̀ olè ló fi jà, gbogbo ìgbésí ayé ẹ̀ apanijayé ni. Ní ìgbà tí ó kù ìṣẹ́jú kan, ó sì rí orí ọ̀fẹ́, ó ní Jésù rántí mi tó bá dé ìjọba rẹ. Kò tiẹ̀ sọ pé ẹlẹ́ṣẹ̀ ni mí o, ṣàánú. Gbọ́dọ̀ sì jáde, gbọ́dọ̀ orí ọ̀fẹ́ sì jáde wípé lónìí yìí
òun ló pàdé mi ní paradísì, ó sì rí àánú, ó sì rí orí ọ̀fẹ́. Àwa gbàdúrà, Olúwa jẹ́ kí n jádùn orí ọ̀fẹ́ rẹ nínú oṣù tí mo wà yìí. Olúwa, ìyẹn ni pé orí ọ̀fẹ́ máa ń fúnni ní nǹkan téèyàn ọ̀tọ̀ sí fún, nǹkan tó qualify fún. Ẹjá tún wo àpẹẹrẹ míì, ẹjá tún wo àpẹẹrẹ míì. Tẹ́ bá wo inú ìṣe àwọn àpọ́sólì, nígbà tí Ọlọ́run rán Pétérù, ó ní wá lọ sílé Kọ̀nílíù. Áńgẹ́lì Olúwa ló fara hàn Kọ̀nílíù, ó ní kó ránṣẹ́ pé Pétérù láti wá gbọ́ iṣẹ́ tí òun Ọlọ́run fẹ́ jẹ́ fún. Ó sì ṣe bẹ́ẹ̀. Ní ìgbà tí Pétérù débẹ̀, Pétérù sì ń júwe Kristi fún wọn ní pé káwọn náà bóyá tí wọ́n bá lórí ìran kèfèrí ni wọ́n, ìran kèfèrí para hánhán ni wọ́n. Pétérù wá bẹ̀ sí ní wàásù fún, ṣùgbọ́n tó yani lẹ́nu ni wípé àwọn tó tiẹ̀ jẹ́ àwọn the apostoli gan wọ́n dúró fún bí ọjọ́ mélòó kan. Wọ́n bẹ̀ sí ní wojú Ọlọ́run, wọ́n bẹ̀ sí ní ṣàtúnṣe ọ̀nà wọn kí ẹ̀mí mímọ́ kó tó sọ̀kalẹ̀. Ṣùgbọ́n Pétérù ń sọ̀rọ̀ lọ́wọ́, ó ń wàásù lọ́wọ́. Bẹ́ẹ̀ bá fẹ́ wo sítórì yẹn, ẹ lọ sí àwọn àpọ́sólì orí 10. Ó ń sọ fún wa nípa ọkùnrin kan ará Kesaria tó wà ní tí ń jẹ́ Kọ̀nílíù. Ó jẹ́ olùfọkànsìn, ṣùgbọ́n Pétérù ń wàásù lọ́wọ́. Gbogbo àwọn tó wà ń bẹ̀ wọ́n sì gba ẹ̀mí mímọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fi èdè tuntun sọ̀rọ̀. Kí la lè pe eléyìí? Orí ọ̀fẹ́ ni. Orí ọ̀fẹ́ ó tẹ̀ tu agbára ẹ̀mí mímọ́, ó tu lé wọn lórí. Ẹ já bá Ọlọ́run sọ̀rọ̀ pé Olúwa o, nínú oṣù tí mo wà yìí, Olúwa fi orí ọ̀fẹ́ ńlá fi bá mi rìn ìrìn àjò oṣù yìí. Olúwa fi orí ọ̀fẹ́ ńlá fi mú mi rìn ìrìn àjò oṣù yìí, fi mú mi gúnlẹ̀ láyọ̀ àti ní àlàáfíà. Ẹ já gbàdúrà, Olúwa fi orí ọ̀fẹ́ ńlá fi mú mi rìn ìrìn àjò oṣù yìí. Orúkọ Jésù, Olúwa fi orí ọ̀fẹ́ ńlá fi mú mi rìn ìrìn àjò oṣù yìí. Olúwa fi bá mi rìn ìrìn àjò oṣù yìí. Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi. Fi orí ọ̀fẹ́ rẹ fi bá mi rìn ìrìn àjò yìí. Jésù Olúwa wa, ẹ jẹ́ gbàdúrà pé Olúwa má ṣe ká orí ọ̀fẹ́ rẹ kúrò lórí mi. Má ṣe ṣe kíni? Ṣé rí ní ọjọ́ tí ẹ̀mí má bá kúrò láyé, òun náà lórí ọ̀fẹ́ kásẹ̀ kúrò láyé. Bí orí ọ̀fẹ́ bá ti kúrò láyé, gbogbo ayé ló dáràn, gbogbo ayé ló dáràn. Ẹ jẹ́ gbàdúrà, má ṣe ká orí ọ̀fẹ́ rẹ kúrò lórí ilé mi. Má ṣe ká orí ọ̀fẹ́ rẹ kúrò lórí ìdílé mi. Má ṣe ká orí ọ̀fẹ́ rẹ kúrò lórí ọmọ mi. Má ṣe ká orí ọ̀fẹ́ rẹ kúrò lórí aya mi. Má ṣe ká orí ọ̀fẹ́ rẹ kúrò lórí ayé mi. Ẹ jẹ́ bá Ọlọ́run sọ, orúkọ Jésù. Ká orí ọ̀fẹ́ rẹ kúrò láyé mi. Olúwa má ká orí ọ̀fẹ́ rẹ kúrò lórí ìdílé mi. Máa fi orí ọ̀fẹ́ rẹ máa fi bá mi rìn, máa fi bá mi gbé tọmọtọmọ, tilétilé. Olúwa máa fi orí ọ̀fẹ́ rẹ máa fi bá mi rìn, máa fi bá mi rìn. Olúwa má ṣe ká orí ọ̀fẹ́ rẹ kúrò lórí ìdílé mi. Má ṣe ká orí ọ̀fẹ́ rẹ kúrò lórí iṣẹ́ ìránṣẹ́ mi. Orí ọ̀fẹ́ rẹ máa fi bá mi rìn, máa fi bá mi rìn, máa fi bá mi rìn, máa fi bá mi rìn. Jésù Olúwa wa, ẹ já sọ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí pé Olúwa fi orí ọ̀fẹ́ àti àánú wá mi rí nínú oṣù yìí. Orí ọ̀fẹ́ àti àánú rẹ Olúwa fi wá mi kàn nínú oṣù yìí. Wọ́n á ní kí Ọlọ́run bá fi orí ọ̀fẹ́ àti àánú tó fi wá ọkàn, wọ́n ó fi ire ń wá ọkàn ní jẹ́bẹ̀. Wọ́n ó fi àṣeyọrí, wọ́n ó fi wá ọkàn. Láàárín ẹgbẹgbẹ̀rún ènìyàn wọ́n lè gba àárín wọn kọjá kí wọ́n sì wá lókèétì ẹ̀. Nínú oṣù tí mo wà yìí, fi orí ọ̀fẹ́ àti àánú fi wá mi kàn, fi wá mi rí. Fi orí ọ̀fẹ́ rẹ wá àwọn ọmọ mi rí. Fi orí ọ̀fẹ́ rẹ wá aya mi rí. Fi wá ìdílé mi rí. Ẹ jẹ́ bá Ọlọ́run sọ nínú oṣù tí mo wà yìí. Olúwa o, fi orí ọ̀fẹ́ rẹ fi wá mi rí, fi wá ọmọ mi rí, fi wá ìdílé mi rí, fi wá ayé mi rí. Fi orí ọ̀fẹ́ ńlá fi wá mi rí. Olúwa fi orí ọ̀fẹ́ rẹ, Olúwa fi wá mi rí. Olúwa ṣàánú fún mi. Jésù Olúwa wa, ẹ jẹ́ wá sọ fún Ọlọ́run pé Olúwa o, ire ńlá tí mi ò tiẹ̀ lẹ́tọ̀ọ́ sí, tá àti ẹ̀rù kàn mí, tí ayé ti rò mí pípé ẹ̀yìn tá ni kò lè tẹ̀ lọ́wọ́ nínú oṣù tí wọ́n wà yìí. Oore tí ó dojú ti ọ̀tá, oore tí ó dá mi gbà kúrò ní òṣì àti ìpọ́njú, oore tí ó fa ọwọ́ mi sókè, oore tí ó mú mi dé ibi gíga nínú oṣù yìí. Olúwa fi orí ọ̀fẹ́ rẹ fi yọ̀ǹda ẹ̀ fún mi, fi orí ọ̀fẹ́ rẹ yọ̀ǹda ẹ̀ fún mi. Ẹ jẹ́ gbàdúrà orúkọ Jésù nínú oṣù tí mo wà yìí. Orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́, oore ńlá, oore kan gbọ̀n
tí ó yí ayé mi padà sí rere, orin kan gbọ̀n tí ó fà mí lọ sí ibi gíga, orin kan gbọ̀n tí ó jẹ́ kó mi kó fọ̀n lókè. Olúwa fi orí ọ̀fẹ́ fi yọ̀ǹda ẹ̀ fún mi, fi yọ̀ǹda ẹ̀ fún mi, Olúwa fi yọ̀ǹda ẹ̀ fún mi. Ìrìn àjò oṣù yìí àánú àti orí ọ̀fẹ́ jẹ́ kó bá mi dé. Olúwa gbọ́, ẹ̀ mọ́ dáhùn àdúrà yìí, Olúwa dáhùn àdúrà yìí, Olúwa ṣe fi orí ọ̀fẹ́ ńlá fi ṣílẹ̀kùn ire fún mi nínú oṣù yìí, fi orí ọ̀fẹ́ ńlá fi ṣílẹ̀kùn ire fún mi nínú oṣù yìí, orí ọ̀fẹ́ ńlá fi ṣílẹ̀kùn ire fún àwọn ọmọ mi, fi ṣílẹ̀kùn ire fún ìdílé mi, fi súre fún mi. Olúwa gbọ́ àdúrà yìí, ògo mà ní fún orúkọ yín o. Olúwa ṣé o, Olúwa ṣé o, abẹ ṣé o, Jésù Olúwa wa. A fẹ́ lọ sí ìpele àdúrà ẹ̀kẹrin yẹn àgbà lẹ́yìn àwa fi ìkan lé ìyẹn ní ìkarùn-ún. Òun náà ni pé Olúwa gba agbára kúrò lọ́wọ́ alágbára tí ń ní ayé mi lára. Olúwa o gba agbára kúrò lọ́wọ́ alágbára tí ń ní ayé mi lára. Ẹlòmíì wà ó dàbí aláìlágbára. Ẹlòmíì wà bóyá owó ló ní ó fi ní ayé ẹlòmíì lára. Ẹlòmíì wà ó wà ní ipò òṣèlú ó fi ní ẹlòmíì lára. Ẹlòmíì wà ó wà nílé iṣẹ́ torí pé ó jẹ́ alágbára ó fi ní ẹlòmíì lára. Ẹlòmíì sì wà agbára òkùnkùn ló ní tó ń lò tó fi ń halẹ̀ tó fi ní ẹlòmíì lára. Wá gbàdúrà, Olúwa o gba agbára lọ́wọ́ alágbára tí ní ayé mi lára. Olúwa gba agbára kúrò lọ́wọ́ alágbára tí ní ayé mi lára. Ẹ jẹ́ á gbàdúrà dáadáa. Orúkọ Jésù, orúkọ Jésù, Ọlọ́run ẹ̀mí mímọ́ gba agbára kúrò lọ́wọ́ alágbára tí ní ayé mi lára. Ọlọ́run tó ní ayé o gba agbára kúrò lọ́wọ́ alágbára tó ní ayé mi lára. Ẹ̀mí mímọ́ gba agbára kúrò lọ́wọ́ alágbára tó ní ayé mi lára. Gbogbo ẹni tó ní agbára tó fi ní ayé mi lára, tó fi ní àyíká mi lára, Olúwa gba agbára lọ́wọ́ rẹ̀ lónìí, gba agbára lọ́wọ́ rẹ̀ lónìí. Olúwa gbọ́, ẹ̀mọ́ gbọ́, Olúwa gbọ́. Jésù Olúwa wàá tún gbàdúrà wà ní Olúwa dójú ti alágbára tí ń dààmú mi. Ẹ̀mí máa ò dójú ti alágbára tí ń dààmú ayé mi. Àwọn kan wà alágbára ni wọ́n ṣùgbọ́n wọ́n fi ń dààmú ayé èèyàn ni. Ẹlòmíì wà owó ló ní ó fi ń dààmú ayé ènìyàn ni. Ṣùgbọ́n Ọlọ́run lè dójú tì wọ́n ní gbogbo ọ̀nà. Ọlọ́run wàá fà ọ́ sókè, wọ́n wà lábẹ́. Ẹlòmíì wà tó jẹ́ wípé kò ronú pé ó tiẹ̀ lè ra kẹ̀kẹ́ lásán. Ọlọ́run wá sọ ẹ́ Ọlọ́run kan dédé fà ọ́ lọ́wọ́ sókè. Ọ̀dẹ̀ tó ń ra aeroplane, ọ̀dẹ̀ tó ń ra jẹ́ẹ̀tì, ṣé àwọn kó ti dójú ti alágbára tó ti rù ọ́ pin nìyẹn. Wá gbàdúrà ìyanu ńlá fi dójú ti alágbára tí ní ayé mi lára nínú oṣù yìí. Ìyanu tí ó dójú ti alágbára tí ní ayé mi lára, Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi nínú oṣù tí mo wà yìí. Ẹ má yọ̀ǹda ẹ̀ fún mi nínú oṣù tí mo wà yìí. Olúwa gbọ́ tèmi, ẹ má gbọ́ tèmi, Olúwa gbọ́ tèmi. Dójú ti alágbára tí ní ayé mi lára nínú oṣù yìí. Ìyanu tí ó dójú ti alágbára tí ní ayé mi lára, Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi nínú oṣù tí mo wà yìí. Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Ẹ̀mí mímọ́ ò yọ̀ǹda ẹ̀ fún mi. Ìyanu kan gbọ̀n tí ó dójú ti alágbára tí ní ayé mi lára. Ọlọ́run tó ní ipá àti agbára, Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi nínú oṣù tí mo wà yìí. Gbọ́ Ọlọ́run àánú, Jésù Olúwa wa. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni àwọn tó ní agbára tí wọn ò lò sí ipa ti Ọlọ́run ni wọ́n máa ń ṣe nínú ọṣẹ́ ńlá. Bí àpẹẹrẹ ẹ jẹ́ ká wo ọba tí wọ́n ń pè ní Hẹ́rọ́dù. Tí Hẹ́rọ́dù ò bá kú ni ó fẹ́ ní ògo Kristi lára, ó fẹ́ ní ògo yẹn lára, tí Ọlọ́run fi sọ fún Joseph àti Maria wípé ẹ tètè máa gbọ́mọ yẹn sá lọ sí exile. Ohun tí kò yí ọ̀pọ̀lọpọ̀ wa ni wípé ó máa ṣe wá kàyéfì pé ṣe bí Ọlọ́run àti èèyàn ní Jésù, kí ló ṣe tí ò lè ṣe báyìí. Ṣe rí Ọlọ́run wa ìmọ̀ tẹ̀lé gbogbo due process. Ọlọ́run kì í ṣe magician, kì í ṣe magician. Then secondly, Jésù sọ fún wa ó ní aládé ayé yìí Olúwa sọ́dọ̀ mi, ó ní ṣùgbọ́n kò rí nǹkan kan, ó ní kò rí nǹkan kan nítorí pé tẹ́rítì tá a wà yìí èṣù ló ti jàgbà, ó ti jàgbà lọ́dún àwọn bàbá ńlá wa nínú ọgbà Édẹ́nì. Ọjà ibẹ̀ gbà oorun ìlú bẹ̀ láti wá fún wa ní ọ̀nà àbáyọ ni. Jésù wàhálà ayé yìí. Nítorí díẹ̀ yìí
ni ó ṣe tẹ̀lé gbogbo protocol, gbogbo nítorí kó tẹ̀lé ló ṣe di wípé ó láti lọ farapamọ́ síbì kan kó tó di pé àyànjú alágbára yẹn. ẹ já wo ìwé Matthew orí ìkejì ẹsẹ̀ ìkọkàndínní káwò láti ẹsẹ̀ kẹkọ̀dínlógún. ó nígbà tí Hẹ́rọ́dù sì kú, kíyèsí áńgẹ́lì Olúwa kan yọ sí Jósẹ́fù lójú àlá ní Íjíbítì wípé dìde, mú ọmọ ọwọ́ náà àti ìyá rẹ̀ kí o sùn lọ sí ilẹ̀ Ísírẹ́lì, nítorí àwọn tí ń wá ẹ̀mí ọmọ ọwọ́ náà láti pa ti kú. yẹn ni pé àwọn tó ń wá ẹ̀mí ọmọ náà láti pa. a tún gbàdúrà lóòrọ̀ pé Olúwa o, alágbára tí ò ní jẹ́ kí n gbádùn ògo ayé mi, Olúwa fi ikú pa lónìí. alágbára tí ò ní jẹ́ kí n gbádùn ògo ayé mi, tí ò ní jẹ́ kí àwọn ọmọ mi kó gbádùn ògo wọn, tí ó ní ayé mi lára, Olúwa fi ikú pa lónìí. ayérayé fi ikú pa lónìí. ẹ jẹ́ gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù. alágbára tí ò ní jẹ́ gbádùn ògo ayé mi, ẹ̀mí mímọ́ ò fi ikú pa lónìí. Olúwa fi ikú pa lónìí. ayérayé fi ikú pa lónìí. alágbára tí ò ní jẹ́ kí n gbádùn ògo ayé mi, tí ò ní jẹ́ káwọn ọmọ mi ó gbádùn ògo ayé wọn, Olúwa lónìí Olúwa fi ikú pa, Olúwa fi ikú pa. Jésù Olúwa wa. ẹ jẹ́ wá wí báyìí wípé Olúwa, ta ló wà láyé tí ogun fi ń le fún mi, Olúwa fi ikú pa o. alágbára tó wà láyé tí ogun fi ń le fún mi, tí o fi gbà báyìí tí o ṣe gbà, torí pé tí Ọlọ́run ò bá mú Hẹ́rọ́dù kú o, ìrìn àjò yẹn ìbá mọ̀ difficult díẹ̀. tí Ọlọ́run kò bá mú Fáráò kú o, ẹni táwọn ọmọ Ísírẹ́lì kúrò ní ilẹ̀ Íjíbítì ó tún tẹ̀lé wọn. ẹ jẹ́ gbàdúrà, Olúwa, ta ló wà láyé tí ogun fi ń le fún mi, ta ló wà láyé tí ìrìn àjò yóò fi dẹrùn, Olúwa fi ikú pa lónìí. ayérayé fi ikú pa lónìí. bó o ṣe fi ikú pa Hẹ́rọ́dù, gbogbo alágbára tí ń ní ìrìn àjò lára, Olúwa fi ikú pa. ẹ má fi ikú pa, Olúwa fi ikú pa. gbogbo alágbára tó ní ìrìn àjò mi lára, tó ní ayé mi lára, ẹ̀mí mímọ́ ò fi ikú pa lónìí. Jésù Olúwa wa. a ó gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà, a ó gbàdúrà kí a gbà yìí, a gbà fún orílẹ̀-èdè Nàìjíríà. a pè Olúwa, gbogbo àwọn alágbára tí wọ́n fi ipò àti owó wọn ní ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lára, Olúwa gbàgbára nínú oṣù yìí, kóṣù yìí tó délẹ̀, Olúwa gbàgbára lọ́wọ́ wọn. gbogbo àwọn alágbára tó jẹ́ pé wọ́n fi owó wọn, wọ́n fi ipò wọn, wọ́n fi ọlá wọn, wọ́n fi connection wọn, wọ́n fi agbára tí wọ́n ní, wọ́n fi ní ọmọdé orílẹ̀-èdè Nàìjíríà lára, wọ́n fi ní ọkùnrin orílẹ̀-èdè Nàìjíríà lára, wọ́n fi ní ẹni tó wà lórílẹ̀-èdè tí gbogbo èèyàn tí wọ́n fi ń ké. ìwọ Ọlọ́run tó gbọ́ gbígbé àwọn ọmọ Ísírẹ́lì ní ilẹ̀ Íjíbítì ní ìgbàanì, Olúwa gbọ́ gbígbé wa. gbogbo àwọn alágbára tí wọ́n fi ipò agbára wọn tí wọ́n fi ní orílẹ̀-èdè Nàìjíríà lára, ẹ̀mí mímọ́ gbàgbára lọ́wọ́ wọn nínú oṣù yìí, ẹ̀mọ́ gbàgbára lọ́wọ́ wọn nínú oṣù yìí. ẹ jẹ́ gbàdúrà, Ọlọ́run gbàdúrà, Olúwa máa dáhùn àdúrà yìí. ẹ jẹ́ ká gbàdúrà, ẹ jẹ́ ká gbàdúrà orúkọ Jésù. Ọlọ́run tó ní ayé o, gbogbo àwọn alágbára tí wọ́n fi ipò wọn, tí wọ́n fi owó wọn, tí wọ́n fi ayé wọn, tí wọ́n fi ní ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lára, tí a lóúnjẹ tá ò róúnjẹ jẹ, tí a répo tá ò répo lò, tẹ́pẹ́ àwa là ń supply iná ní ìgbà kan tá àwa rí iná náà supply mọ́. Ọlọ́run o, gbogbo alágbára tí a sọ ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà mú, tí a di afẹ́fẹ́ àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà mú, tí a jẹ́ ká àlàáfíà mẹ́sáyé, Olúwa o, bàbá mi àti Ọlọ́run mi, Olúwa gbàgbára kúrò lọ́wọ́ wọn, gbàgbára kúrò lọ́wọ́ wọn lábẹ́ àkóso bó ti wò rí nínú oṣù ọ̀rọ̀ kúrò lọ́wọ́ àwọn alágbára tí wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà lára. Olúwa wa dìde, ẹ̀mọ́ dìde. ó ti sú ọ̀pọ̀lọpọ̀, àwọn ènìyàn ń gbé, àwọn ọ̀rẹ́ ń ké. Olúwa dìde náà wá agbára. Jésù ṣe bẹ́ẹ̀, ẹ̀mọ́ dáhùn kankan. Jésù Olúwa wa. ẹ jẹ́ gbàdúrà ilẹ̀ kan sí pé Olúwa, ta ló wà láyé tí ogun tàbí tí ara fi ń ní ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tí ara fi ń ní ọmọ orílẹ̀-èdè mi, Olúwa fi ikú pa lónìí. ta lẹni tó wà láyé tí ogun ìpànìyàn fi ń lọ, tí ìtàjẹ̀sílẹ̀ fi ń lọ, tó lóko ò lè lóko, tó lóde ò lè lódò, ta la lágbára tí ń sọ nígbọ̀wọ́ fún àwọn ẹni bí yìí, Olúwa fi ikú pa lónìí. Olúwa fi ogun ẹ̀yìn pa lónìí. Olúwa tú àṣírí tí wọ́n ń bò, àṣírí
tó kó ìnira bá orílẹ̀-èdè Nàìjíríà Olúwa tú gbogbo alágbára tó wà ní ọ̀rọ̀ náà, gbogbo alágbára tó ń lo ipò yìí, gbogbo alágbára tó ń lo ipá wọn láti ní wá lára Olúwa fi kú pa á, Olúwa fi kú pa á, fi ogun ẹ̀yìn pa wọ́n. Dìde, a ò ní agbára kan ṣùgbọ́n ìwọ la ní, ìwọ náà ta ní o. Olúwa wá dìde ní kòtà tá a wà yìí, bá wọn wí nínú ìbínú rẹ. Olúwa bá wọn wí nínú ìbínú rẹ. Ayérayé bá wọn wí nínú ìbínú rẹ. Olúwa bá wọn wí nínú ìbínú rẹ. Olúwa nawọ́ agbára, ẹ̀mọ́ nawọ́ agbára. Olúwa dìde. Rebro moko shende kakatre moko zanda, lebre moko shanda kakatre moko shenda. Jésù Olúwa wa, ẹja tún wí lẹ́ẹ̀kan sí wípé Olúwa o, gbogbo àwọn tí ń di afẹ́fẹ́ àlàáfíà Nàìjíríà lọ́wọ́, Olúwa yọwọ́ wọn kúrò láwo, yọwọ́ wọn kúrò láwo. Oṣù olóṣèlú ni gbogbo àwọn aninilára tí wọ́n ń di afẹ́fẹ́ àlàáfíà Nàìjíríà lọ́wọ́, ẹ̀mí mímọ́ yọwọ́ wọn kúrò láwo. Wọ́n ní owó, wọ́n ti di pamọ́, ṣùgbọ́n wọ́n kó ọrọ̀ lọ, wọ́n wá da orílẹ̀-èdè láàmú, wọ́n wá da afẹ́fẹ́ àlàáfíà òṣèlú èyí tó ń dí afẹ́fẹ́ àlàáfíà Nàìjíríà lọ́wọ́. Ọlọ́run ẹ̀mí mọ́ bá wọn wí nínú ìbínú rẹ̀. Olúwa bá wọn wí nínú ìbínú rẹ̀. Gbogbo wọn tó jí owó wa tí ara fi ní wá, Olúwa dojú ìjà kọ wọn, jẹ́ kára bẹ̀rẹ̀ sí ní wọn. Gbogbo tó wà lọ́wọ́ wọn fi ipá gbà kúrò lọ́wọ́ wọn. Agbára orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n dìbò, Olúwa gbà kúrò lọ́wọ́ wọn. Àṣẹ tí wọ́n rò fáwọn ní, Olúwa gbà kúrò lọ́wọ́ wọn. Jẹ́ kí àlàáfíà kó jọba, jẹ́ kí àwọn ènìyàn jẹ́ kí wọ́n nídìí láti kọrin ayọ̀ nínú oṣù yìí, jẹ́ kí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ká kọrin ayọ̀ nínú oṣù yìí, jẹ́ kí afẹ́fẹ́ àlàáfíà kó fẹ́ nínú oṣù yìí. Olúwa fọ̀wọ́n àánú jáde nínú oṣù yìí, kára àánú gbà, jẹ́ kí orí ọ̀fẹ́ rẹ kó yọ wá kúrò nínú ìkòtò èyí tí àwọn ènìyàn ti lé orílẹ̀-èdè wa yìí sí. Olúwa dìde, Olúwa dìde, Olúwa gbọ́, ẹ̀jẹ̀ àgbàdua yẹn dáadáa. Reba makashanda, Olúwa dìde. Gbogbo àwọn tí ó ń dí afẹ́fẹ́ àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́, tí àjẹká àlàáfíà kó mẹ́sáyé, Olúwa yọwọ́ wọn kúrò láwo, ẹ̀mọ́ yọwọ́ wọn kúrò láwo. Jésù Olúwa wa, àmín. Finally, eléyìí tá a fẹ́ gbàgbé yìí, ó ní Olúwa a fẹ́ béèrè fún agbára. Ṣẹ́rí tí a bá wọnú oṣù kan àbò wọnú ọdún kan, ó nílò agbára láti rin ìrìn àjò yẹn. Ṣẹ́rí bí èèyàn bá wà nínú ìgbésí ayé rẹ̀ gan, láti rin ìrìn ayé rẹ̀ kó lè nítumọ̀, ó nílò kíni? Ó nílò agbára Ọlọ́run. Agbára Ọlọ́run ní báyàn rin ìrìn àjò ayé èèyàn. Wá gbàdúrà, wá ní Olúwa, agbára tí màá fi rí ògo lò láyé, Olúwa fi fún mi lónìí. Ọ̀pọ̀ ẹlòmíì wá sí ayé, kì í ṣe pé àgbé ògo wá sáyé, kì í ṣe pé wọ́n gbé àyànmọ́ wá sáyé, wọ́n gbé àyànmọ́ wá sáyé, ṣùgbọ́n agbára láti lò kò sí mbẹ̀. Torí tẹ́rìtì tá a wà yìí, tẹ́rìtì tó ní ipọn ni, tẹ́rìtì tí òkùnkùn ti ṣe ọṣẹ́ ni, tẹ́rìtì tí àwọn ẹni bí pọ̀ ni, òun ni tẹ́rìtì tá a wà yìí. Nítorí tí wọ́n fẹ́ ṣe àṣeyọrí, ó nílò agbára Ọlọ́run. Wá gbàdúrà, agbára tí ń fi rí ògo lò nínú ọdún tí mo wà yìí, agbára tí ń fi rí ògo mi lò ní ayé kan tí mo wà yìí, ní orúkọ Jésù, jẹ́ kí agbára yẹn wọnú ayé mi lọ. Àṣẹ agbára tí ń fi rí ògo mi lò, àṣẹ agbára tí ń fi ṣe àṣeyọrí nínú ìrìn àjò mi nínú ọdún yìí, nínú oṣù tuntun tí mo wà yìí, Olúwa tú lé mi lórí. Agbára yìí Olúwa fi fún mi. Olúwa, agbára tí a kì í dí lọ́wọ́, agbára tí ènìyàn kan ò lè dí lọ́wọ́, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí. Ẹ jẹ́ gbàdúrà yìí dáadáa. Orúkọ Jésù, Ọlọ́run tó ní ipá àti agbára tí ń fi rí ògo mi lò nínú ayé kan tí mo wá yìí, Olúwa fi fún mi, Olúwa fi fún mi, ẹ̀mọ́ fi fún mi, Olúwa fi fún mi, ayérayé, Olúwa fi fún mi, Olúwa fi fún mi, ọba àwọn ọba, Olúwa fi fún mi, agbára tí ń fi rí ògo mi lò, Ọlọ́run ẹ̀mí mọ́, Olúwa fi fún mi, ayérayé fi fún mi, Ọlọ́run tó ní ipá, Ọlọ́run tó ní agbára, Olúwa fi fún mi, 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 Ọlọ́run tó ní ipá, tó ní gbogbo agbára tí ń fi rí ògo mi lò, agbára tí ń fi ṣe àṣeyọrí, ẹ̀mí mímọ́ fi fún mi, agbára tí màá fi rin ìrìn àjò ìgbàgbọ́ yìí, tí ń fi ní kú sọ́nà bí èéfín, tí ń fi ní padà sẹ́yìn, Olúwa tú lé mi lórí, ayérayé tú lé mi lórí, Olúwa tú lé mi lórí. Jésù Olúwa wa, ẹ̀yin ènìyàn Ọlọ́run, Ábélì kú láì lo ògo tó gbé wá sáyé. Ábélì ṣe kíni? Ó kú láì rí ògo ológo tó gbé wá sáyé, ó ní ògo tí ó gbé wá sí ayé.
ṣùgbọ́n ẹni tó kú ti kú, ẹni tó wà láyé òun ló lè ní ìrètí. ẹ wá wo Káínì, ẹni tó pa á pé Káínì níbo ni àbúrò rẹ̀ ń kọ́, oníṣòwò jẹ́ òun jẹ́ olùṣọ́ rẹ̀ tí ọmọ sọ káàkiri ni. ẹ̀yin náà gbọ́rú ọ̀rọ̀ yẹn. Ọlọ́run wá sọ fún mi pé ẹ jẹ́ àbúrò rẹ̀, ó ti pè é, ṣùgbọ́n torí pé Káínì wà láyé ó bẹ̀rẹ̀ sí ní bá Ọlọ́run sọ̀rọ̀. ó ní Olúwa, eléyìí ti pọ̀ jù, ẹnìkan sọ lòun pa, wàá dúró ègún tẹ́rẹ́ lulẹ̀ báyìí sí, nígbà tó ń bá tún jẹ gbogbo ìyà ẹ̀ tó bá tún rí àtúpà ọ̀. Ọlọ́run wá sàmì sí lára, ókè ò ní kú, ẹnikẹ́ni tó bá wá pa Káínì o òní ò forí ru gbogbo ègún ayé ẹ̀, nítorí pé ó wà láyé ló ṣe láǹfààní láti sọ̀rọ̀ yẹn. lẹ́yìn ìyẹn wá wo àwọn ọmọ tí Káínì tó bí, ó tún bí àwọn ọmọ ológo, bí àwọn ọmọ ńláńlá, ó bí gbogbo, tẹ bá wo gbogbo ló tó káàkiri. ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, àní agbára tí màá fi rí ògo mi lò, táyé òfin ní paná ògo mi, agbára tí ayé òfin ní pa, bí oṣó bá paná ògo èèyàn, tí oṣó bá lù tó pààyàn kan. àti rí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó jẹ́rìí pé òun ti wà nú ẹgbẹ́ kan rí, àìmọye ẹ̀mí ló ti tọwọ́ òun ṣòfò, ṣùgbọ́n òun dúpẹ́, òun róore ọ̀fẹ́ gbà, Ọlọ́run ṣàánú òun ti yí padà, òun ò ṣe bẹ́ẹ̀. Ọlọ́run dáríjì, Ọlọ́run ṣe kí ni, yóò dáríjì. má jẹ́ kí oṣó rí ọ pa, má jẹ́ kí àjẹ́ rí ọ pa, má jẹ́ kí ẹni bí rí ọ pa. gbogbo ìrìn àjò tó bá Ọlọ́run rìn tí ayé òfin ní rí ọ pa, bẹ̀rẹ̀ sí ní bá Ọlọ́run rìn. wàá sọ fún Olúwa, Olúwa o, agbára tí ó jẹ́ kí iná ògo mi kó tàn títí dalẹ́, Olúwa gbé wọ̀ mí. ẹlòmíì àárọ̀ nìkan àbí ọwọ́ ọ̀sán nìkan òní náà ògo rẹ̀ tàn, tó bá sì yá ó sì kú nìyẹn. wọ́n gbàdúrà, agbára tí ń fi rí ògo mi lò dalẹ́, tí ó jẹ́ kí iná ògo mi kó tàn títí dọjú alẹ́, Olúwa gbé wọ̀ mí. ayérayé gbé wọ̀ mí lónìí, àṣẹ ọ̀run gbé wọ̀ mí. ẹ jẹ́ á gbàdúrà yẹn dáadáa. orúkọ Jésù, Olúwa tó ní ipá àti agbára tí màá fi rí ògo mi lò dalẹ́, agbára tí iná ògo mi ó fi tàn títí di ọjọ́ alẹ́, ẹ má gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, ayérayé gbé wọ̀ mí. Ọlọ́run tó ní ipá àti agbára, Olúwa gbé wọ̀ mí. agbára tí màá fi rí ògo mi lò títí di alẹ́, títí di ọjọ́ alẹ́, Ọlọ́run ẹ̀mí mímọ́, Olúwa gbé wọ̀ mí. má jẹ́ kí ògo mi, má jẹ́ ọwọ́ ọ̀kùn lójijì. Olúwa má ṣe jẹ́ kógo mi ó paná lọ́sàn gangan, má jẹ́ kógo àwọn ọmọ mi ó paná lọ́sàn gangan. ẹ jẹ́ á gbàdúrà yìí dáadáa. orúkọ Jésù, Ọlọ́run tó ní ipá àti agbára, má jẹ́ kí ògo mi kó paná lọ́sàn gangan, má jẹ́ kí ògo àwọn ọmọ mi kó paná lọ́sàn gangan. Olúwa jẹ́ kí ògo mi kó tàn títí lọ́jọ́ alẹ́, jẹ́ kí ògo mi kó tàn títí lọ́jọ́ alẹ́. agbára rẹ fi ró ògo mi lára, fi ró ògo mi ní agbára, fi ró ògo mi ní agbára, fi ró ògo mi ní agbára. Olúwa gbọ́, Jésù Olúwa wa. wàá tó wí báyìí pé Olúwa má jẹ́ kí ògo mi kó wọ́ ọ̀kun, má jẹ́ kí ògo àwọn ọmọ mi kó wọ́ ọ̀kun. Olúwa má jẹ́ kí ògo mi má sì jẹ́ kó wọ́ ọ̀kun. ẹ jẹ́ á gbàdúrà. orúkọ Jésù, Ọlọ́run tó ní ayé, Ọlọ́run tó ní ọ̀run, ògo mi má jẹ́ ó wọ́ ọ̀kun, má jẹ́ kó wọ́ ọ̀kun, má jẹ́ kó ògo mi má jẹ́ ó wọ́ ọ̀kun. Olúwa, ògo mi jẹ́ tàn títí dọjọ́ alẹ́, ìran ògo mi jẹ́ kó wá sí ìmúṣẹ, jẹ́ kó wá sí ìmúṣẹ. ró mi ní agbára, ró mi ní agbára. Jésù Olúwa wa. ẹ wá gbọ́n tí ìwé Aísáyà sọ ní ìwé Aísáyà orí 60, mò ń kà láti ẹsẹ̀ 19 ẹsẹ̀ 19. ó kà báyìí pé ó ní oòrùn kì yóò jẹ́ ìmọ́lẹ̀ rẹ ní ọ̀sán, bẹ́ẹ̀ ni òṣùpá kì yóò fi ìmọ́lẹ̀ rẹ̀ hàn fún ọ, ṣùgbọ́n Olúwa yóò jẹ́ ìmọ́lẹ̀ àìnípẹ̀kun rẹ àti Ọlọ́run rẹ ògo rẹ. wá gbàdúrà. Olúwa máa ṣe ìmọ́lẹ̀ àìnípẹ̀kun fún mi. Olúwa ò ṣe ìmọ́lẹ̀ àìnípẹ̀kun fún mi. máa jẹ́ ìmọ́lẹ̀ mi tọ̀sán tòru, máa jẹ́ ìmọ́lẹ̀ mi tọ̀sán tòru. agbára tí ògo mi ó fi ràn ní tọ̀sán tòru, Olúwa tú lé mi lórí, Olúwa tú lé mi lórí. ẹ jẹ́ á gbàdúrà. agbára tí ó jẹ́ kógo mi ó tàn tọ̀sán tòru, Olúwa tú lé mi lórí. ẹ jẹ́ á gbàdúrà yìí dáadáa. orúkọ Jésù, orúkọ Jésù, jẹ́ kí ògo mi jẹ́ kó tàn tọ̀sán tòru. ògo tí kì í kú, ògo tí kì í rẹ̀, Olúwa gbé wọ̀ mí. agbára tí ò ní jẹ́ kó rẹ̀ ògo mi, agbára tí ò ní jẹ́ kó sú ògo mi, Olúwa gbé wọ̀ mí. ẹ má gbé wọ̀ mí, ẹ má gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí. Jésù Olúwa wa. verse 20 Isaiah 60 táka yẹn. ó ní oòrùn yẹn kì yóò wọ̀ mọ́, bẹ́ẹ̀ ni òṣùpá rẹ kì yóò wọ̀ ọ̀kùn, nítorí Olúwa yóò jẹ́ ìmọ́lẹ̀ àìnípẹ̀kun fún ọ. ọjọ́ àwẹ̀ rẹ wọn ni yóò sì di òpin. nígbà tí ògo rẹ bá búyọ, à ń sáré kiri orí òkè, òpin máa dé sí, ọkàn rẹ náà balẹ̀. wàá gbàdúrà.
Olúwa agbára ògo ayérayé Olúwa gbé wọ̀ mí lónìí. Agbára ògo ayérayé ẹ̀mí mímọ́ gbé wọ̀ mí lónìí. Tó bá ní agbára ògo ayérayé even lẹ́yìn tó tún ti kúrò láyé ògo yóò tún máa fọhùn sí yóò tún máa fọhùn sí. Àìmọye àwọn èèyàn tí wọ́n ti kú lẹ́gbẹ̀rún ọdún tá a sì ń gbórúkọ wọn títí dòní tí ògo wọn sì ń sọ̀rọ̀ síbẹ̀. À ń sọ̀rọ̀ pa Dáfídì lẹ́nìí ògo kan nìyẹn. À ń sọ̀rọ̀ pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ògo kan nìyẹn. Ẹja sọ fún Ọlọ́run Olúwa o agbára tí ó jẹ́ kí ògo mi kó tán tí ó sì fi di ògo ayérayé. Ẹlòmíì ó ń jadùn lọ́run ó tún ògo rẹ̀ tó ń fọhùn láyé. Olúwa agbára tí ó sọ ògo mi di ògo ayérayé tí ó sọ ògo mi Olúwa gbé wọ̀ mí. Ògo mi jẹ́ bàbá jẹ́ ọ̀tàn títí ayé. Wá gbọ́ wá ṣàánú fún mi. Má jẹ́ kó ògo mi ọwọ́ ọ̀kùn rárá. Má jẹ́ kó ògo mi ọwọ́ ọ̀kùn rárá. Ẹ jẹ́ gbàdúrà orúkọ Jésù ògo ayérayé Olúwa gbé wọ̀ mí. Ẹ má gbé wọ̀ mí Jésù Olúwa wa. Ẹ jẹ́ wá bèrè nǹkan tó bá fẹ́ nínú oṣù yìí ní ìparí ẹ̀ pé Olúwa nǹkan báyìí nínú oṣù yìí ṣe fún mi. Fi orí ọ̀fẹ́ rẹ fi yọ̀ǹda nǹkan báyìí fún mi nínú oṣù yìí. Kọ́ wá notice nǹkan tó bèrè yẹn. Orí ọ̀fẹ́ jẹ́ kó fọ̀ fún mi nínú oṣù lórí nǹkan báyìí. Jẹ́ kí orí ọ̀fẹ́ kó gba nǹkan báyìí fún mi nínú oṣù yìí. Jẹ́ kí orí ọ̀fẹ́ kó fi nǹkan báyìí lé mi lọ́wọ́ nínú oṣù yìí. Ẹ jẹ́ á bá Ọlọ́run sọ. Orúkọ Jésù Olúwa Jésù Olúwa wa. Ẹ jẹ́ gbàdúrà orúkọ Jésù Ọlọ́run tó ní ayé Ọlọ́run tó ní ọ̀run ipa tó ju ipá agbára tó ju gbogbo agbára lọ ọba tí jẹ́ ìmí ni mọ́ bẹ̀rù àwí má yẹ̀ Ọlọ́run àánú àyìnyàn lógo fún àánú rẹ tó pọ̀ bí yẹn Ọlọ́run tó tóbi jùlọ adúpẹ́dúpẹ́ fún àǹfààní tẹ́ fún wa láti gba àdúrà yìí ògo ni fún orúkọ lókè ọ̀run. Adúpẹ́ o pé a wà láàyè lónìí. Ẹ jẹ́ kí ogun ayé ẹ jẹ́ kó gbé wa mì. Ògo ni fún orúkọ lókè ọ̀run. Ǹjẹ́ àtọ̀ wá Ọlọ́run ẹ̀mí mímọ́ nínú oṣù tá a wà yìí fi àánú ńlá fi bá wa rìnrìn àjò. Yàtọ̀ sí ìrètí àrò kankan tí ó gbà fún wa nínú oṣù yìí Olúwa fi bá wa rìnrìn àjò oṣù yìí. Ọkàn tó wà lórí àdúrà yìí lórúkọ Jésù nínú oṣù yìí ẹ lọ rí àánú gbà. Nínú oṣù yìí orí ọ̀fẹ́ Ọlọ́run tó tóbi gbogbo ẹ̀bẹ̀ àdúrà yín kọ́lọ́run kó yọ̀ǹda ìfún yín. Orí ọ̀fẹ́ tí ó yọ̀ǹda ire tẹ́ẹ̀tì ẹ̀ fọkàn sí. Orí ọ̀fẹ́ tí ó ṣí ilẹ̀kùn ire tó tóbi lórúkọ Jésù ó yẹ lọ rí gbà. Lórúkọ Jésù ẹ lọ rí gbà. Lórúkọ Jésù ẹ lọ rí gbà. Lórúkọ Jésù ẹ lọ rí gbà. Gbogbo alágbára tó ní ayé rẹ lára tó ní ayé mi lára nínú oṣù yìí Olúwa gba agbára lọ́wọ́ wọn. Ẹ má gba agbára lọ́wọ́ wọn. Olúwa gba agbára lọ́wọ́ wọn. Gbogbo aninilára ayé rẹ lórúkọ Jésù nínú oṣù yìí Olúwa kó bá wọn wí. Olúwa kó bá wọn wí. Olúwa kó bá wọn wí. Ta lẹni tó wà láyé tí ogun fi ń le fún ọ? Ta lẹni tó wà láyé tí ogun fi ń le fún mi? Ẹ má kó já okùn ẹ̀mí ẹ̀. Ẹ má kó já okùn ẹ̀mí ẹ̀. Wàá di òmìnira. Orílẹ̀-èdè Nàìjíríà kó di òmìnira nínú oṣù tá a wà yìí. Gbogbo aninilára gbogbo àwọn ọ̀ka ènìyàn tí wọn ò bìkítà tẹ́ pé wọ́n ń pani ni tẹ́ pé wọ́n ń tàjẹ̀ sílẹ̀ ni Olúwa nínú oṣù yìí jẹ́ kó pé kó dé sí wọn. Olúwa fi ogun ẹ̀yìn pa wọ́n. Olúwa fi ogun ẹ̀yìn pa wọ́n. Olúwa dìde já wa gbà kúrò nínú ìnira. Àwa gbàdúrà fún agbára tá a fi rí ògo lò agbára tá a fi rìnrìn àjò oṣù yìí pẹ̀lú ayọ̀ àti ìdùnnú tí ilẹ̀kùn rí òsì fún wa tí ilẹ̀kùn rí àánú gbà. Olúwa túlé wa lórí. Olúwa túlé wa lórí. Olúwa ní agbára omi ara wa kó gba agbára ẹ̀jẹ̀ wa kó gba agbára tá a fi rí ògo wa lò dálẹ́ tá a fi ní kúkú òjijì tí ògo wa ò fi ní wọ̀kùn ọ̀sán gangan. Olúwa gbé wọ̀ wá. Olúwa gbé wọ̀ wá kó rí bẹ́ẹ̀ àdìpẹ́pẹ́ ti gbọ́ o Jésù Olúwa wa. Àmín. Àmín. Ẹ jẹ́ kó tó di pé a ṣe oore ọ̀fẹ́ ẹ má bínú wípé ó lọ jáì díẹ̀ kí n tó ká tó padà. Mo dẹ̀ mo ń fọgbọ́n mo fi torí ó fẹ́ tó nǹkan bí aago 4 kó tó di pé kí n sùn díẹ̀
orin yẹn dẹ̀ wá ó wá mú mi lọ. I have to tell you what happened. Ẹ má bínú kò sábà rí bẹ́ẹ̀. Ní ọjọ́ mẹ́jọ pẹ̀lú ògo Ọlọ́run aago 7 sí aago 8 ní gbogbo sátidé ni ní Houston Texas ń bíbá yìí o. Àwọn ti New York aago 8 sí 9 ló máa jẹ́. Bẹ́ẹ̀ náà ni ti Nàìjíríà àwọn abọ́ sí aago 2 sí 3 ni àbí báwo mo kọ́ síbẹ̀ ṣá. Olúwa bùkún fún ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ ṣeun bí ẹ ti ń darapọ̀ mọ́ wa. Olúwa á ràn wá lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa lórí prayer line mọ́mọ́ wa Mọ́túnrá Àlàdé ẹ ṣé púpọ̀, ẹ ṣé, God bless you. Mọ́mọ́ wa Tókunbọ̀ ẹ ṣé púpọ̀. Mọ́mọ́ wa Adéníkẹ́ Akórèdé ẹ ṣeun, God bless you. I love you all. The Lord will bless every one of you. Ilé ológo a ò ní wá wá tì. Program kan náà tún wà, program àyànmọ́ pẹ̀lú ògo Ọlọ́run ní aago 10 àtúpàdé àwọn èèyàn ńlá, àwọn èèyàn lọ́run jàkànjàkàn. Ẹ ó bá wọn pàdé. A fẹ́ ṣe àwọn àtúpalẹ̀ nǹkan tó yẹ pé ó lè jẹ́ ìbẹ̀rẹ̀ Ọlọ́run ti fẹ́ gbé solution jáde fún ẹ̀hún tá à ń là kọjá ní orílẹ̀-èdè wa. Bàbá wa Reverend Ladi Thompson máa wà ń bẹ̀. Mọ̀mọ́ wa Kórèdé àwọn ni host wa. Yóò ní agbára, yóò ní agbára. Ẹ má ṣe jẹ́ ká mísì ẹ̀ láago 10 ní orí Facebook. Olúwa bùkún fún wa, Olúwa ràn ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Gbogbo ẹ̀yin tí ẹ wà lórí kíní kó ló di pé mo kí gbogbo ẹ̀yin orí ti Facebook. Ẹ jẹ́ ká ṣe oore ọ̀fẹ́ náà. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run àdàpọ̀ tiẹ̀ mọ́ kó sọ̀kalẹ̀ kó mọ́ bá wa gbé láti ìsinsìnyí lọ àti títí láéláé. Àmín. Olúwa wà pẹ̀lú wa o. Gbogbo àwa tá a wà lórí Facebook mọ́mọ́ wa ìyá Esther Ológo David, God will bless you. I appreciate you all. Ẹ ṣeun púpọ̀ púpọ̀ o. God bless you. Sister Asagba Paula, God bless you. God bless you. Sister Títí Láyọ̀ Ọ̀ṣúdàǹsì Bello, the Lord will bless you. Olúwa ràn yín lọ́wọ́ o. Ẹ bá kí gbogbo family o. Brother Israel Adebimpe, God bless you, sir. I appreciate you for being there. Sister Temitayo Adedeji, God bless you. God bless you. Sister Adenike Lawar, God bless you. Sister Titi Lola Moses, God bless you. God bless you. Daddy Adebayo Abiodun, God bless you. Bákan náà ni Mama wa Daddy Adebowale Adeleke, God bless you. God bless you. I appreciate everyone. I appreciate you. If I could not make mention of your name, please just greet yourself. You are good. The Lord will bless you in Jesus' name. In the kingdom of God, we shall not be found wanting in Jesus' name. We will all make it in Jesus' name. Ẹ ṣé o, ẹ ṣé púpọ̀. Ìpàdé wa bí oyin ní ọjọ́ mẹ́jọ. Olúwa bùkún fún ẹnì kọ̀ọ̀kan wa. God bless in Jesus' name. Amen. Who is like unto today, oh Lord, who is like unto